ìrẹsì òbí máa wá kí o Akínslavia bàbá àbèjì gbéra nílẹ̀ kò dìde kó ṣe bí ọmọ akin Akínlolú Ọlájídé Ìṣọ̀lá Jósẹ́fù olówó orí títí lọ́pẹ́ gbéra nílẹ̀ kò dìde. ọdún ẹ ló mọ̀mọ́dé ọdún ẹ ló mọ̀mọ́dé o Ìṣọ̀lá o Ìṣọ̀lá gbajúmọ̀ ọkùnrin ọdún ẹ ló mọ̀mọ́dé ọdún ẹ ló mọ̀mọ́dé ọdún ẹ ló mọ̀mọ́dé o Ìṣọ̀lá o Ìṣọ̀lá gbajúmọ̀ ọkùnrin ọdún ẹ ló mọ̀mọ́dé. ọmọ làbẹ́gẹ́ bíbí ńlá bíṣù mọ́ kòkòrò bá ṣe kú díẹ̀ yìí mọ́ sọ́sọ́ wàlá ìbílẹ̀ àti wọ́n bí mi méjì ẹnu mẹ́lẹ̀ kẹ́ẹ́tù mi kéré mi o. Akínslavia mo dé sí ọlọ́run ọ̀gá ìtìlú aya rẹ̀ ló gbé mi wá bí. aya rẹ̀ ní ọ̀pọ̀ ẹranko nífẹ̀ẹ́ nínú igbó ṣùgbọ́n kìnìún ló lórí igi wọn. ọ̀pọ̀ ọkùnrin nífẹ̀ẹ́ nílé ayé ó ní Akínslavia ńlọ lórí igi wọn. ọkọ títí lọ́gbà ẹ̀mí Àjọkẹ́ owó bàbá David ni mò ń ké sí òun bàbá ìjìrí ara àsokùn tí jẹ́ dójọ́bí Akínlolú Ọlájídé Ìṣọ̀lá Joseph Fásípẹ̀. ọdún èyí tó ṣe lẹ́yìn òní jáde mọ́ happy 40th birthday. onílò léyè o ẹni tàbẹ̀ lọ́wọ́ ẹni. ó ti wáyé nù lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. torí mo ti di gbàdàgbọ̀n mi ó di rẹ̀ sí òbí lẹ́yìn. ọmọ rẹ̀ sí òbí ọmọ rẹ̀ gbọdọ̀ jíjú egungun. Ìṣọ̀lá ṣe bí wà mò ń kí yẹn òbí máa fi lọ́kọ̀ òbí mẹ́kùn níbà ọmọ bóore pọ̀ lòmù ibi ni wọ́n fi sún ni ọmọ olómù lábẹ́rù ọmọ àrọ́gbẹ́ lájọ mi toro ẹ̀sìn ọmọ gẹ́gẹ́gún ọmọ mẹ́kùn láàyè èèyàn mélòó ló mẹ́kùn tó tẹ̀kùn ṣe Akínslavia dẹ́kun máa kí èso wù ẹnu ọmọ akọrin ọba mẹ́ta ló mẹ́kùn tó tẹ̀kùn ṣe ọ̀ràngún lè lọ́wọ́ tẹ́kùn ṣe èjìgbó mẹ́kùn ó tẹ́kùn ṣe ìrẹsì òbí inú mẹ́kùn tó mẹ́kùn wálé o nínú ilé bàbá rẹ̀ òbí tẹ́ máa fi lọ́kọ̀ ọkọ̀ rẹ̀ ọmọ èsìgbó òbí àánú mi máa dán pánú kàṣẹ́rẹ́ bẹ́ńdẹ́ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ aya rẹ̀ mọ rírì rẹ̀ ló ṣe gbé mi wábí títí lọ pẹ́ èrè Àjọkẹ́ ó ní mọ̀rọ̀ kún mọ̀rọ̀ ọ̀sà o kò rè èèyàn tí ó ṣe bí rẹ̀ ìfẹ́ mi Àjọkẹ́ pé ọkọ mi ní olómi gbó tàlẹ́ mi ní olómi gbó kíkú má pa kíkú má pò lólùfẹ́ mi ọkọ mi ní olómi gbó ọkọ mi ní olómi gbó àmàlùra wa gbó tuẹ́tuẹ́ tàlẹ́ mi ní olómi gbó ìfẹ́ ayé mi kíkú má pa kíkú má pò lólùfẹ́ mi ọkọ mi ní olómi gbó. àgbẹ̀ mi ṣe tẹ́ mo rí ní o àlùkò mi ṣe tó rè kóso làbákí akéwìlé méjẹ́ báwọn bá bẹ̀rẹ̀ oúnjẹ kọ́ ti máa gbóhùn èrè ọmọ sá ọ̀dìyàn lọ́bẹ̀. èmi lọ́mọ kékeré àwọn tí ń fẹ̀nú kọrin fọ́ba tí kò fún joyè tí kò fún gómìnà Akínslavia ọdún